ogun ife olorun loke orun oruko mi ni ajinrere oluwa sinayo isaac ajayi eni je ojo ebi mi ojo karun ninu osu keji ti mo pe omo 40 odun iwo ton wo mi ninu le ayo ojo ebi re gangan loruko jesu emi mo yo nda re fun ileri ojo pepe ti oluwa ti ba o se eleti o ti gbo latenu awon woli eleti o ti ka ninu iwe mimo eleti o ti ri loju ala re lati akoko ilo loruko jesu ko bere si ni se o pa ti ya mi na tin wojo olorun fomo o sugbon ni ojo kan na ni ole ayo so ninu e iwo agan ojo pepe leni ole ayo o so ninu e eni to pa iya mi lerin loruko jesu o pa iwo na lerin mo fi akoko iro boye o ti faye re fun jesu akoko e wa fun o ola le peju mafia akoko re da ola mafia akoko re da ola ki le o to su leni ipe le dun ni bo lo fe koju si ti ipe ba dun anfani ki lo je fun eniyan to jere aye yi to se ijoba run kini o fi se pasiparo ola le peju eni gangan ni ojo igbalara god bless.